Happy birthday, happy birthday, happy birthday to you. Òní lọ́jọ́ ìbí ìyá wa Joy aya Babátúndé Adéyẹmí. Bàbá mímọ́, a dúpẹ́ fún gbogbo àdúrótì yín lọ́pọ̀lọpọ̀ lórí abiyamọ àràyé àti gbogbo ìdílé wọn. Ọpẹ́ ńlá la mú wá síwájú yín o. Bàbá mímọ́, ẹ ṣeun púpọ̀ jù, ẹ mà ṣeun ẹni. Mo rẹ́gẹ́ mi tó ṣàlẹ̀ lákìtàn. Aya Adéyẹmí, o kú oríire. Ìyá Adérin Ìsọ́lá, ẹ mà kú àṣeyẹ. Bàbá wa Babátúndé Adéyẹmí, ẹ kú ìtọ́jú arẹwà lọ́dẹ̀dẹ̀ akọni. Ìyá David Adéyẹmí, àṣeyí ìṣàmọ́dún, àṣeyí ṣẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Àmì o, tọkọtaya Babátúndé Adéyẹmí, gbogbo ọmọ tádání wáyé fi dá yín lọ́lá, wọ́n ti dirú digba. Àmì. Mo rẹ́gẹ́ mi tó ṣàlẹ̀ lákìtàn. Aya Babátúndé Adéyẹmí, dákun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ náà kó o sì gbọ́rọ̀ kan. Ìyá wa Gold aya Fọlọ́runṣọ́ Ọmọgbẹ̀yìn ló pè mí o Àkànkẹ́ láti inú ìjọ mímọ́ ti RCCG House of Grace ní Fayetteville ní North Carolina l'Amẹ́ríkà. Ìyá wa Gold sọ wípé kí n gbé yín níyì ewì ọjọ́ ìbí gẹ́gẹ́ bí ẹni ire tẹ́ jẹ́ tẹ́ sì tún níwà ire. Èmi ò ṣe níyàn ó bàbá. Ọmọ ẹni ní jogún ilé tá a bá kọ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ láyé. Ọmọ ní ó jogún rẹ̀. Àmì. Obìnrin rọ̀gbọ̀dọ̀ máa dà gbọ́jọ́. Ire o, ire. Aya Babátúndé Adéyẹmí, ire. Ire o, ire. Ìyá Adérin Ìsọ́lá, ire. Èmi Lolúwayẹmísí Àkànkẹ́ aya Kọ́láwọlé, ọmọ ọba Olúfayọ̀ láàfin Òró ńlá kéwì ire.